ká fọwọ́sowọ́pọ̀ kí ló burú ń bẹ̀, ká róṣọ mọ́dì káròdì máa sọ kí ló burú ń bẹ̀, ká lè bá àjàjàyà àti àjàṣẹ́gun. Wọ́n ti wà nílùú ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wà ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ wo ni wọn ò sí, wọ́n ti dé ìpínlẹ̀ Ògùn. Ìgbòho kò gbé ẹgbẹ́ militant, ẹgbẹ́ jagunjagun kò gbé kalẹ̀ rí láti fi tako ìjọba. Sunday ò polongo ẹ bà nǹkan jẹ́, Sunday ò lọ police station kó lọ dáná sun, Sunday ò kérò lẹ́yìn lọ sílé ìjọba, Sunday ò lọ síbi nǹkan ìjọba kó sì máa ba dúkìá ìjọba jẹ́ àti tàráàlú. Ní àgbáyé wọ́n mọ̀ pé Sunday Igboho ẹni tó ń agitate ní ọ̀nà àlàáfíà ni. Ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ fà àwọn èèyàn mi lẹ̀. Sunday Igboho kò kó bọ̀ kiri o, kò sì lọ sí òkè òkun lọ́dọ̀ àwọn èèyàn tó wà nílùú òkè òkun lọ́hùn kọ́ lọ́ máa tẹ̀lé owó jọ pé àwọn fẹ́ fi ra nǹkan ìjà ogun láti fi bọ́ lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ ó pariwo kí lè ṣe Sunday Igboho lọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ká fọwọ́sowọ́pọ̀ kí ló burú ń bẹ̀, ká róṣọ mọ́dì káròdì máa sọ kí ló burú ń bẹ̀, ká lè bá àjàjàyà àti àjàṣẹ́gun. Wọ́n ti wà nílùú ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wà ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ wo ni wọn ò sí, wọ́n ti dé ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin gómìnà ṣágbára yín ká ìsọlẹ́nu ṣáàlì káyé ẹ̀mí tó ti ṣòfò mọ́. Ẹ̀mí Fúlàní mélòó ló wà ń bẹ̀? Àpèpé ogun àpètè ogun nílẹ̀ Yorùbá là ń sọ, gbogbo wa la jọ rí àìsàn ni. Àwọn fídíò tí ò ṣe máa wò, àwọn ìròyìn ìbànújẹ́ lójoojúmọ́. Nígbòho la fẹ́ dẹ́kun àbáwọn kẹ́dùn? Ṣé ìgbọ́n bá wọn kẹ́dùn lójoojúmọ́ tí nǹkan ń bàjẹ́, táwọn arábí wa gba ilẹ̀ tán, tí wọ́n bá tiẹ̀ gbalẹ̀ tí wọ́n gbalé tí wọ́n fẹ̀mí ṣòfò ṣé bí ò bá dà, ìkónilẹ́rú lọ sábẹ́ Fúlàní. Ẹ̀yin ìjọba wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń wòran. Kí ló sọ di aṣọ́gbó? Kí ló sọ ọlọ́pàá ìbílẹ̀? Kí ló dé tó kó ní kálukú ò lè rí sí ààbò àdúgbò ẹ̀? Kí ló dé? Àwọn kan ń kọ́ àdákọ́bẹ kó ban rìn wọnú ìlú. Ibo ni ẹ ti ń rí petrol tí wọ́n ń lò? Ibo ni wọ́n ti ń rówó tí wọ́n ń ná? Wọn ò ṣe é tírèsì. Ṣùgbọ́n téèyàn kan bá bújọba pàápàá lórí social media kíá ni wọ́n rí gbé o. Àmọ́ báwọn bá ń fọyàn lórí tí wọ́n ń gé èèyàn lọ́rùn, tí wọ́n ń dùn yàn lọ́bẹ, tí wọ́n ń ṣe Allahu Akbar, tí wọ́n dẹ̀